àti àwọn àgbà ń pè ní àṣẹ. tí àwọn àgbà ń pè ní àṣẹ. méjì lẹ́sìn papọ̀. ẹ káàsán ìmọ̀. ẹ káàsán sá o. ẹ kí lórúkọ yín. orúkọ mi ni Taofik Akanbi. Taofik Akanbi ṣé ọmọ Yorùbá ni. ọmọ Yorùbá ni mí. ó dá yín lójú. bẹ́ẹ̀ ni ó dá mi lójú. ṣé ẹ lè ka èdè Yorùbá dáadáa. mo lè kà dáadáa. ó dá yín lójú. màá gbìyànjú. ẹ wo owó tó wà lọ́wọ́ mi àti owó tó wà lọ́wọ́ mi 5,000 ló wà lọ́wọ́ mi. tí ẹ bá ti ka nǹkan tó wà nínú ìwé yìí dáadáa ẹ̀yin lẹ ní 5,000 yìí. àmọ́ gbogbo àṣìṣe tẹ́ bá ti ṣe kẹ́ ẹ tó kà á tán ní mama ẹ̀fà 500 náà kó nu owó yín. ìṣẹ́jú mẹ́ta lẹ ní láti kà á ṣé ẹ ti ṣe tán. kò sí wàhálà mo ti ṣe tán. ìran Abógundé tàbí Ajíbógundé ló ní iṣẹ́ ọnà iṣẹ́ ọnà igi. àwọn ló ń gbé àwọn ló ń gbẹ́. àwọn ló ń gbé ọpọ́n ìjẹun ilẹ̀kùn ilé ilé èyí. ilẹ̀kùn ilé yìí àti àwọn àgbà ń pè ní àṣẹ. tí àwọn àgbà ń pè ní àṣẹ. méjì lẹ́sìn papọ̀. àwọn ló ń gbé ìpọ́n tí a fi ń tọbẹ̀ láyé àtijọ́. àwọn ló ń gbẹ́ dòrè ìpọ́n tí a fi ń tọ́bẹ̀ láyé àtijọ́. ṣé kò kúkú sí ibi. ṣé kò kúkú sí síbí. ṣé kò kúkú sí síbí òyìnbó nígbà náà. àwọn ìran náà ló ń gbẹ́ àwọn ère òrìṣà. àwọn ìran náà ló ń gbẹ́ ère òrìṣà. ó ti tán. àti àwọn ère tá a fi ń ṣe ààfin lọ́ṣọ̀ọ́ ilẹ̀kùn tí wọ́n ń lò nígbà náà. Abógundé ló ń gbẹ́ ẹ. nítorí náà ni a fi ń pe ilẹ̀kùn ìgbà náà ní Abógundé. a kò mọ̀ bóyá ilẹ̀kùn náà sì kù ní ilẹ̀ wa. kò pẹ́ ṣé kí n fún yín. jẹ́ fún yín. ẹ tẹ̀síwájú. kò pẹ́ tó kásẹ̀ nílẹ̀ bí kò bá ti lè kù mọ́. bí kò bá tilẹ̀ kù mọ́. bí irú ilẹ̀kùn bẹ́ẹ̀ bá sì kù Abógundé ni àwọn àgbà yóò máa pè é. ibi tí irú Abógundé ni àwọn àgbà yóò máa pè é. ibi tí irú ilẹ̀kùn bẹ́ẹ̀ lè kù sí ní ẹnu ọ̀nà. ẹ ṣe. ẹ wá ní fún mi gangan ni mo try. kọ́kọ́.